tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa ọ̀bọ̀n kí ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ̀sí tún fi ń rí wa náà kò tún ní fọ́ o. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa rí o, ikú kò ní wá gbèsè o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wọ́n ti pariwo, arákùnrin ti pariwo, ìyẹn ta ni wọ́n fẹ́ pa mí o, wọ́n ti kó helicopter wá ká mi mọ́lé ni wọ́n bá fìjà pẹ́ ta. Bẹ́ẹ̀ ni o, wọ́n fẹ́ jà pẹ́ ta. Dokubo ló pariwo, Asari Dokubo ló pariwo, ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní àwọn ọmọ ogun Nàìjíríà ti kó helicopter wá ká òun mọ́lé tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti ń gbìyànjú àti fẹ́ pa òun. Ó jáde ó fọhùn, ó ní kẹ́ ẹ gbà mú gbogbo ọmọ Nàìjíríà pé wọ́n ti kó helicopter wá tó dẹ̀ jẹ́ wípé helicopter yẹn igun ilé òun gangan ni wọ́n wà débi pé ẹ̀rù gan ti fẹ́ máa bá bàbá báyìí. Ó ní àwọn ọmọ ogun Nàìjíríà helicopter lọ sí family house wọn, family house títí Asari Dokubo tó dẹ̀ jẹ́ wípé ibẹ̀ ló wà tẹ́bítẹ́bí ni ó wípé wọ́n dẹ̀ ń gbé helicopter tó ń pàrédì tó ń sọ̀ráǹdì òrùlé ilé yẹn gangan. Ó ní tó ń sọ̀ráǹdì òrùlé ilé kiri tó ń fẹ́ atẹ́gùn. Ó ní ẹ dákun ẹ gbà wò, kí ló dé, kí la jọ ń pò. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní èrò wọn sí òun ó ní kò dáa o. Ó ní èrò wọn sí òun kò dáa nítorí wípé wọ́n ti ń pinnu, wọ́n ti ń gbìyànjú, wọ́n ti ń lépa ẹ̀mí òun. Wọ́n ti ń lépa ẹ̀mí òun o. Asari ti jáde ó ti ní wọ́n ti ń lépa ẹ̀mí òun báyìí nítorí wọ́n ti kó helicopter wá sí ilé òun. Ó ní kí ni ẹ̀ṣẹ̀ òun o tó fi jẹ́ pé wọ́n á ní láti wá gbé helicopter wá sí ilé mọ̀lẹ́bí òun tí ẹ̀gbọ́n òun, ilé bàbá òun, bàbá òun, gbogbo ẹbí òun bẹ níbẹ̀. Ó ní dájúdájú tí ẹ bá ṣe pé òun jáde òun sọ̀rọ̀ òun láhùn, ó ṣeéṣe kó jẹ́ pé wọ́n wá digunjalè ńbẹ̀ tàbí kó wá gba ẹ̀mí òun ńbẹ̀ ni o. Ó dẹ̀ fi jẹ́ kó yé wa pé òun mọ̀ o, pé òun mọ àwọn tó lè ṣerú iṣẹ́ láabi, pé òun mọ àwọn tó lè ṣerú iṣẹ́ tó lójú ẹ̀ torí pé àwọn ọmọ ogun Nàìjíríà ni. Ó ní nítorí àwọn ọmọ ogun Nàìjíríà ni. Ó dẹ̀ ní kò dẹ̀ kí ń ṣe àṣẹ lásán, wọn ò lè dá àṣẹ pa bí kò ṣe pé tí ó ní ọwọ́ Major General nínú. Ó ní tí ò bá ṣe pé torí ó lọ́wọ́ Major General ọ̀gágun sójà nínú ó ní wọn ò lè dá àṣẹ pa. So dájúdájú ó ní àtọwọ́ Major General Nàìjíríà bí àtọwọ́ ẹ̀ ní gbogbo nǹkan báyìí ti wáyé. Ó ní torí bẹ́ẹ̀ ló ṣe wá ń lo ipò àti aṣọ kí aṣọ ọba tó wà lọ́rùn ẹ̀ láti fi lè máa ṣe àwọn ìfẹ́kífẹ́ inú tiẹ̀. Ó ní dájúdájú ó ń lo aṣọ yẹn fi máa ṣe iṣẹ́ mi ni tó jẹ́ pé òun gangan ló ní ìyẹn lọ́kàn sí òun. Ṣé ẹ rí i? Àwa ti sọ tẹ́lẹ̀ pé òun ó dà wọ́n pọ̀, ṣóun ló máa padà tún wọn ká. Ó ti wá tún wọn ká báyìí o. Torí òun ó dà wọ́n pọ̀ tí ń tún wọn ká, òun tó dà wọ́n pọ̀ tí ń tún wọn ká. Torí bí bẹ́ẹ̀ kọ́, ìdí tá a fi sọ pé òun tó dà wọ́n pọ̀ tí ń tún wọn ká nìyẹn wò. Torí mo rántí dáadáa, yes vividly. Ohun yìí ló jáde nígbà tí wọ́n ń di ìbò nígbà yẹn. Ohun yìí ló support ló ní bàbá wọn ni bàbá Tinubu kó lè ṣe é pé òun fọwọ́ ẹ̀ sọ̀yà ipò kájú ẹ̀ ó lẹ́ni tó lè ṣe ni, tó dìde tó dìbò fún wọn, tó dìde tì wọ́n fún, tó support nígbà yẹn. Ṣùgbọ́n now ẹjọ́ kí ni ká wá sọ pé ó ń ṣẹlẹ̀ báyìí? Àbí torí ó ń gbè lẹ́yìn ìgbà yẹn pé yes òun ló lè ṣe é. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó dàpọ̀ tí ń rẹ̀ o nítorí kò sí support tí ò fún wọn tán gbà yẹn. Ṣùgbọ́n sìn nígbà tí wọ́n ń yí ojú síra wọn padà, tó ti ń yí ojú, tó ti ń kọjú ìjà síra wọn, ó wá di ohun tó ń pariwo pé ẹ̀yin ará bíi ṣé irú mi ló wá yẹ kẹ́ ẹ ṣe irú àwọn nǹkan láabi sí. Ṣé èmi mo deserve gbogbo eléyìí? Ẹ wo freedom fighter, ẹ wo àjìjàgbara tó pariwo pé ṣé òun ló yẹ kó ṣe irú eléyìí fún nígbà tó jẹ́ pé ìgbà tọ́jọ́ ń pa tó ń kún tó wọ́n wo àkáǹtì tó ń zẹ̀ tó ń bó káàdì fún gbà yẹn òun ló jáde ló support. Ṣùgbọ́n sì yóò dà pé ìgbà tí wọ́n ń kọjú ìjà sí ó wá ń pariwo pọ́n fẹ́ pa òun. Ṣé ẹ ti rí
ṣé ẹ ti rí ìdí tá a fi ń pariwo pé kò sí kankan mọ́ lórílẹ̀‐èdè yìí? Ẹ pín ìlú yìí, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ ti rí ìdí tá a fi ń sọ wípé Nàìjíríà ò lè favour anybody mọ́, nítorí tó bá nífẹ̀ẹ́ láàárọ̀, ọmọ ìyá mi múra dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ pé kó tó di àṣálẹ́ wọ́n máa padà wá nǹkan míì ṣe sọ́rọ̀ ẹ̀. Òun lọ̀rọ̀ Asari Dokubo yìí, torí nígbà tó ti ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, kódà ó fi ń jẹ́ kó yé wa pé tí ó bá tiẹ̀ ń ṣe gbogbo èèyàn ṣé rú òun ni àwọn Nàìjíríà mi máa wá troop lọ́ máa kó ogun wá jà, pé ṣé rú òun ni, pé ṣé nǹkan tóun deserve rèé. Ẹ jọ̀ọ́, tá a bá máa wò dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ pé ara àwọn ọmọ ogun tí òun gan kó gan tóun gan pè ní kíní gan, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn gan ló máa tẹ̀lé ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí olóyè Adéyẹmọ Ìgbòho, èyí tó fi wá dáná sun ilé bàbá nígbà yẹn. Ó ṣeé ṣe kó jẹ́ pé òun náà lọ́wọ́ nú ẹ̀. Torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni náà sìn ẹ́ wọ́n ti ń yíjú síra wọn díẹ̀díẹ̀, wọ́n ti ń yíjú padà síra wọn díẹ̀díẹ̀. Torí tá a bá máa wò gbogbo ìgbà tí wọ́n fi lọ dáná sun ilé olóyè Ìgbòho ní July nígbà yẹn, ṣé mọ̀ wípé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n kó dání lọ, tá a dẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe kóun gan lọ́wọ́ sí i. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn tí wọ́n sọ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation la fẹ́, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, ọdún jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà yìí. Bẹ́ẹ̀ ni ó ń pẹ́ kí wọ́n tó pa ara wọn, kò kàn mí rárá o, kò sí tó kàn mí níbẹ̀. Adìẹ wọn ò bá lókun ara, adìẹ wọn bà lókun ara òrókun, ara ọ̀rọ̀ adìẹ kó máa lọ bẹ́ẹ̀. Dandan ni Yorùbá nation. Bẹ́ẹ̀ ni dandan ni Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ ni òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Asari Dokubo is a politician. Gbogbo wa náà la mọ̀ yẹn, a mọ̀ pé olóṣèlú lòun náà. Bẹ́ẹ̀ ni òṣà ti kọ̀lẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ ni wọ́n ló ṣàti kọ̀lẹ́ẹ̀tì o, ó máa igo collect, wọ́n ní àsìkò tiẹ̀ náà lòun náà wà yìí látọwọ́ báàtì. Ìyẹn wọn lásìkò tiẹ̀ ló wà báyìí pé báàtì náà ti fẹ́ ṣí ìwé ìrántí kan. Wọn Asari Dokubo, kí ló dé tó ń sá? Ṣèbí ìwọ náà ẹjọ́ ń ṣe ni. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Wọ́n ló dá bẹ́ẹ̀ fún mọ̀mú márùn yìí tó ń pè ní Asari Dokubo, lára ànádá ọmọ àlè nìyẹn o. Ṣé ká kúkú sọ pé orí Ìgbòho ṣàlómú gbogbo yín? Bẹ́ẹ̀ ni àjàkú akátá. Bẹ́ẹ̀ ni ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. La fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé bó pẹ́ bóyá onílé àrè lé. God bless Yorùbá nation. Ó dàbọ̀.